Welcome to Zisodel TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Hi guys, yes, among the celebrity that have expressed their out of loss concerning the death of the late Aalafin of Oyo is Ibrahim Chatta. He has also joined the clique of celebrity who has mourned the late Aalafin of Oyo, and he did his own in a very unique way in our own dialect. You need to hear him sing that song. I don't know what I should call this song he sang. Maybe Jala or what. In fact, it was so nice, and he just expressed his art of how he felt, how the Aalafin of Oyo could not be is irreplaceable, and the vacuum he left can never be filled, and he expressed and greets the people of Oyo for the loss, for the demise of the Aalafin of Oyo. Àmì èèyàn wá ṣèbẹ̀lẹ̀ o, ikú wọn ò ní jẹ́ wọ́n dúró run mọ́. Kí ni fàárí rẹ̀? Ìwọ mi èèyàn tó dé pẹ́, kí ni fàárí rẹ̀ gan? Èèyàn tó bá wálé ayé tọrọ tí kú ẹni kọ lọ sinmi agbájá ní ṣíṣe. Torí ọjọ́ kan bọ̀ táṣùn ta ò ní jí mọ́. Ọjọ́ tí náà dilẹ̀ lẹ́yìn àsunsun jẹ gbogbo wa. Ikú pàtàndá o, àti ẹ̀ lè pakú san. Ọrùn dẹ̀dẹ̀ mọ́kànjú mọ́ gbogbo wa là ń bọ̀ o. Àtàndá o, pákó pí, ẹkùn ọmọ bírò ń kẹ́ o, ọ̀gá. Ọlọ o, ọláìwọlá lọ, àtàndá lọ o. Ọlọ ní gọ̀dọ̀gọ̀dọ̀ bí ẹni tú mi lọ́rùn àti èrìǹgbè. Ibi ọba wà ilẹ̀ ẹ̀rẹ́ ni. Ọrùn dẹ̀dẹ̀ o, náà ní ọ̀jẹ̀lẹ̀ fẹlẹ́jẹ̀ funfun ọrùn dẹ̀dẹ̀ ní kọ́dẹ̀lẹ̀ ní ọjáde láyé àtàndá o. Ọrùn rere. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wàlámi yakun lahu kufuwan ahad. Àtàndá o, ó di gbére, ó di gbóṣe, ó di gbére o, ó di gbóṣe o, ó tún dáadáa mìíràn. Àtàndá, ibi ó bá wà ilẹ̀ rí o, ó di gbére o, ó di gbére o. Ó dànù nà kó ó di bàbá tó rẹni tí ń jọ ní o. But if we go down in the history of this country, wípé ọba ni Àtàndá ṣe, ọba l'Àtàndá ṣe, ọba l'Àtàndá ṣe, Àtàndá ìṣọba kékeré, ọba l'Àtàndá ṣe. Gbogbo Ọ̀yọ́ ẹ kú ara fẹ́ra kú o, gbogbo ilẹ̀ Yorùbá a kú ara fẹ́ra kú o. A ní rí aburú lẹ́yìn ikú bàbá o. Àwọn ọmọ ọba, àwọn ayaba, Ọlọ́run ní dá yín láàmú o. Ẹlẹ́dàá dúró ti gbogbo yín o. Àtàndá ó dìgbà o, Àtàndá ó dìgbà o, ọmọ ìbúrò ńkẹ́ ó dìgbà o, ọ̀gá ó dìgbà o, oníkẹ̀pẹ́ ó dìgbà o, ọmọ olúpẹ̀wọ́ ó dìgbà o, àrẹ̀mọ àwẹ̀rọ alówólódù ó dìgbà o. Ó di bó ṣe o. Gbogbo Ìgbìmọ̀ Ọ̀yọ́ ẹ mọ̀ pẹ́ nìkan kéré mọ́ Ọlọ́run ló mọ̀mọ́ tí rólé bàbá. Gbogbo Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́ ẹ kú aráfẹ́ra kú o, ẹ kú rọ̀jú o, ẹ kú rọ̀jú o.